Yorùbá àwa la ní àṣà àti èdè àpọ́nlé. Ẹni tó juni lọ ó ní bá a ti pọ́n wọn lé, ẹni tó tó bí ni lọ́mọ ó ní bá a ti pọ́n wọn lé, ẹni tó tó láti jẹ́ ìyá ìyá ẹni àbí ìyá bàbá ẹni ó ní bá a ti pọ́n wọn lé. Nínú ọ̀rọ̀ kan nínú ẹsẹ̀ Bíbélì, ìyẹn ìwé ẹ̀sìn ilẹ̀ òkèrè tí wọ́n gbé wá fún wa nílẹ̀ adúláwọ̀, lápá kan ńbẹ̀ Bíbélì ní bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ àti ẹnikẹ́ni tó jù ọ́ lọ, torí pé ẹni tó bá juni lọ Yorùbá sọ wípé ó lè jù nínú. Kí nìdí àti pàtàkì tí Yorùbá fi nígbàgbọ́ nínú ìwà ìtẹríba àti ìwà àpọ́nlé? Torí Yorùbá nígbàgbọ́ wípé ìwà òun ni ọba àwúre. Yorùbá nígbàgbọ́ wípé béèyàn bá ń wẹṣẹ àwúre, bó ti wù kó ṣe àwúre ọ̀hún ó gbóná tó, tónítọ̀hún ò bá níwà, ìjẹ́ oògùn ó lè jẹ́ lóòótọ́ ṣùgbọ́n kò ní lọ títí. Àìfìwà kún àwúre téèyàn wẹ̀ ó lè má jẹ́ kóògùn ó jẹ́ lọ títí, torí nǹkan kan lèèyàn máa fi ń ran nǹkan kan lọ́wọ́. Ó dàbí kéèyàn máa gbàdúrà kó má fi iṣẹ́ kún. Bí èèyàn bá ń wẹṣẹ àwúre tí ò bá fìwà kún, yóò dàbí wípé babaláwo onítọ̀hún ò mọṣẹ́ ni. Torí nǹkan kan làwọn èèyàn máa rí lára èèyàn tí àájò téèyàn bá ṣe ti nǹkan ọ̀hún tó máa ràn lọ́wọ́. Bó o bá ń ṣaájò tí ò sí nǹkan kan tó tì síwájú àájò, ọ̀rọ̀ rẹ̀ ó kàn máa já sí kọ̀ bí ìgbà wípé òyìnbó fi ẹnu ọkọ̀ tilẹ̀ ni. Yorùbá sì nígbàgbọ́ wípé ìtẹríba, ìwà jẹ́jẹ́, ìbọ̀wọ̀fágbà, ká sọ̀rọ̀ àpọ́nlé láwùjọ, ká mọ bá a ti pọ́n àwọn èèyàn lé láwùjọ. Yorùbá nígbàgbọ́ wípé í máa ṣílẹ̀kùn àwọn oore. Kódà í máa ṣílẹ̀kùn àwọn oore tó ṣe wípé èèyàn gangan ò lẹ́tọ̀ọ́ sí. Ìdí rèé, pàtàkì rẹ̀ rèé tí Yorùbá fi fẹ́ràn ká máa fi ìwà ìjọ́mọlúàbí èèyàn, ìwà àpọ́nlé, ìkíni, àtẹni tó mọ̀ rí, àtẹni tó mọ̀ rí, nínú àṣà àti ìṣe Yorùbá ló wà wípé ẹni tó mọ̀ rí àtẹni tó mọ̀ rí, tẹ́ ẹ bá ti pàdé lóde, ẹ kíra yín tàpọ́nlé tàpọ́nlé, ẹ kíra yín tọ̀wọ̀tọ̀wọ̀. Torí ìta ni wọ́n ti máa ń ṣàpèjúwe ọmọ tó bá gbẹ̀kọ́ ilé. Ìta òun ni wọ́n ti rí àpẹẹrẹ ọmọ tó bá gbẹ̀kọ́ ilé. Pé ẹ rí nígbà míì tí ọmọ kékeré kan bá rí àwọn àgbàlagbà ńta, káwọn àgbàlagbà wọn mọ̀ rí. Nígbà míì a máa jẹ́ kàyéfì fún àwọn àgbàlagbà nígbà míì nígbà wọ́n bá rí ọmọdé kan tí wọn ò mọ̀ rí, tọ́mọ ọ̀hún náà ò sì mọ̀ wọ́n rí, àbí kó tiẹ̀ jẹ́ wípé ó mọ̀ wọ́n rí ṣùgbọ́n àwọn ò mọ ọmọdé ọ̀hún rí, tó wá kí wọn tàpọ́nlé tàpọ́nlé, tó kí wọn tọ̀wọ̀tọ̀wọ̀, tàyẹ́sí tàyẹ́sí, á ṣe wọ́n kàyéfì. Wọ́n á ní ọmọdé yìí, dákun ibo mo ti mọ̀ ẹ́? Tó bá ní mi ì mọ̀ yín sà, ẹ mọ̀ mí sà, á wá jẹ́ kí wọ́n rí ẹwà ẹ̀kọ́ ilé, ẹwà ìjẹ́ ọmọlúàbí lára ẹ̀ pé ìwọ ọmọdé yìí ọmọ lẹ́kọ̀ọ́ fà, ọmọ mi rí ló kí mi tàpọ́nlé tàpọ́nlé, tàyẹ́sí tàyẹ́sí báyìí. A máa jẹ́ kí inú àwọn èèyàn kí wọ́n dùn sí yàn. Ìwà ìtẹríba, àpọ́nlé àti ìmọ̀ba àti ìbọ̀wọ̀ fúnni láwùjọ, í máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n gbárùkù tì yàn. Ó máa kíní kan ńbẹ̀, wọ́n á máa pé ẹnìkan ní ẹran ìkórìíra. Ṣé rí, ẹ jẹ́ kí n mú kíní kan dá wa lójú. Ayé ń bẹ, ènìyàn wà, n tí ń jẹ́ ẹran ìkórìíra ó wà lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń pè ní ẹran ìkórìíra
láwùjọ wa lóde òní díẹ̀ nìyí tí ṣe tayé ń bẹ̀. Púpọ̀ ni èyí tó ṣe wípé àìníwà àpọ́nlé, àìmọ̀ bí wọ́n ṣe ń tẹríba fẹ́ni tó juni lọ láwùjọ. Púpọ̀ nìyí tí ó ń ṣokùnfà rẹ̀ ńbẹ̀. Torí nǹkan kan làwọn èèyàn ni wọ́n máa rí lára rẹ tí wọ́n ó fi súnmọ́ ọ. Ìwà kan làwọn èèyàn máa rí lára rẹ tí wọ́n ó fi wò pé lágbájá ó tọ́ ká ṣe nǹkan báyìí fún un, ó tọ́ ká ṣoore báyìí fún un, ó tọ́ ká ṣàánú rẹ̀ lápá bí. Bíbélì ó sọ wípé ìgbéraga òun ní síwájú ìparun. Gbogbo ohun tí sì ń jẹ́ ìtẹríba, Yorùbá ló ní. Ẹ̀kọ́ ìtẹríba, ẹ̀kọ́ ìpọ́nilé. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Yorùbá ló ní, ẹ rí i pé Yorùbá àwa la ní àṣà pé ẹni tá a bá pàdé lóde, ẹni tá a mọ̀ rí, tí wọn ò bí lójú ẹni, tí a mọ̀ tá a kàn ṣáà pàdé, tó ń kálukú àtijọ́ dàgbà pàdé lóde. Bóyá a mọ ọjọ́ orí ẹ̀ àbí ká tiẹ̀ tún wò wípé lágbájá, ṣé mọ̀ pé nígbà míì gan èèyàn á máa fojú wò pé lábẹ́ bó ṣe lè hùn kó rí, wọ́n lè má bí lámọrí lójú mi o. Ṣùgbọ́n dájúdájú pẹ̀lú ojú rẹ̀ tí mò ń wò yìí, n ó jù ú lọ lọ́jọ́ orí. Tòun ti rí pé ẹ mọ̀ pé ẹ jù lámọrin lọ, ìwọ̀nba wípé ẹ jọ wá láti ibì kan náà, ẹ mọ́ra rí, ẹ pàdé fún ìgbà àkọ́kọ́. Yorùbá ló ní àṣà àpọ́nlé pé ìbọ̀wọ̀ fúnni fún ìgbà àkọ́kọ́ lábẹ́ bó ṣe lè hùn ká rò wípé bóyá a ju onítọ̀hún lọ tó. Àpẹẹrẹ ẹ̀kọ́ ilé, ìjọ́mọlúàbí, ìjọ́mọ Yorùbá àtàtà. Ẹni tí tẹ́ ẹ ti jọ bàlágà, kódà kẹ́ ẹ rò ó, kẹ́ ẹ fojú wò pé lágbájá n ó jù lọ. Fún pé ẹ ìpàdé ní ìgbà àkọ́kọ́, Yorùbá ló ní àṣà wípé ká kọ́kọ́ fún ara ẹni ní àpọ́nlé wípé a pàdé àmọ́ra rí, ká bọ̀wọ̀ fúnra ẹni, ká kíra ẹni tàpọ́nlé tàpọ́nlé, ká má fojú para ẹni rẹ́, ká má fojú tẹ́ńbẹ́lú ara ẹni. Yorùbá ló ní. Ara àwọn àmúyẹ ìjẹ́ ẹ̀yà Yorùbá, ara àwọn àmúyẹ ìjọ́mọlúàbí, ara àmúyẹ ara àpẹẹrẹ tí wọ́n máa ń rí lára èèyàn níta tí wọ́n fi mọ̀ pé ọmọ Yorùbá àtàtà leléyìí. Ìjọ́mọ Yorùbá àtàtà kì í ṣẹnu lásán ni wọ́n fi jẹ́. Ìwà, torí àwa ni ọmọ odù tó dá ìwà. Odùduwà, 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 Odùduwà tí wọ́n pè títí tó fi di odù tó dá ìwà ni wọ́n pè débẹ̀, tó fi di Odùduwà, odù tó dá ìwà ni wọ́n pè títí tó di Odùduwà dòní. Léyìí tó já sí wípé ìwà ìjọ́mọlúàbí, ìwà àpọ́nlé, ìṣẹ̀yẹ fúnni, ìbuyì fúnni, ọlá fún wà lání. Èdè Yorùbá ò ní bàjẹ́, àṣà Yorùbá ò ní parun. Kò jẹ́ bó ti jẹ́ fún tòní ní abala ọ̀dọ́ ìwòyí. Mo lérò wípé a ti rí ẹ̀kọ́ kan àbí méjì a ti rí kọ́ ní abala yìí, ìyẹn ní abala ọ̀dọ́ ìwòyí ní orí ètò Yorùbá Dùn Lédè fún ti òní. Àní rí jù báyìí lọ. Ẹ jẹ́ kí n kú òun bí kí n ta sọ̀kọ̀ pọ̀n lọ́wọ́ wájú lọ́hùn, ká tún fẹsẹ̀ rajó díẹ̀ tí n bá padà dé. Ètò ń tẹ̀ síwájú. Nílẹ̀ Oòduà, òun nìkan ni tí ẹ̀ ń wò, tí ẹ̀ ń gbọ́ lọ́wọ́. Ètò tí ẹ̀ ń gbọ́ òun náà ni ètò Yorùbá Dùn Lédè. Ẹ má gbàgbé, mo lálejò nílé agbára lónìí. Mo ní àlejò nílé agbára, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ọlágoróyè Ṣọlá Foundation